1971 osu kerin odun ojo kerin le logun ni jo Saturday eropo lo bi bale ti olokun e ti olokun ogbero won wa woju awon oni se buruku won lo fole onile ni suru lere ni le aliyaja na ba pade ohun ti o je won ule mu si oya sima oga kan lo je ninu le fi ohun gbowo ribiribi Ongbele fula ti onlo na ofe onlo mi bo ti fe sibe sibe ko ti to ko ma du pe leleri Joseph ilobo so fi le ya o tun lo ba won fole Babatunde Folorunso so fi le ya na ni se kanko ni won jo si iyan lo dana ni ti egedegbe ni igba ti di ona un wa ma to bo lo ba da duro Loba na iban si di ona o ni ko jade kia kia Loba gba kokoro lowo di ona o gba owo to mu lowo o gba pon mewa oni kidi ona o firege ko belugo Babatunde wa mato na lo gbe lo rau rau aku medogun ni won ta mato ti Babatunde lo gbe ni Babatunde ba didi ona tuntun ko sibi ti dera ki bani o ba Babatunde nrekende Lai ma pe ti okun lo ma pari aye si nigba ti o ta tetun dun ma bara wo lara won sori ko mayin ba fole e ti ka bonu bi koko nse su enikan o mo godongun yan ariwo aso omo yin yo gbagba fo n ka so owo lukele ti lo ma ri o ye ka ma kanu bara wo won ki se ni ri rara ni ise ti o ti nse latogun odun ojo kan soso ni jaguda ma reyin e won a wa ka e mo le o ba le mi peke won ko ni ton lori ohun to sise ni awon omo jaguda la o ba ma pe ni baba lau lau awon la ba pe ni o gbalẹ gbara wi ma o ni nlowo ijoba ologun o gbagba kugba eni ba lo fole tabo lo gbe ma tu tabo yin ni niba ni tabi asa ni lo gbe ti ki se ejo kan lejo won ti ki se pe were ejo asa isi patapata la o gbe si nijo alaye ti daye eti olokun gba ore ri aifaniyan kale si eti okun pe kori un sodun ni nijo Saturday osorire ati fomo jaguda meta rubo si okun ko yegbe wa lo mama jaguda kekeke to ntowo ba fola o fi boya laru sinu osa kolo sabosa lo uruko aso mo ni bo mamu igoloju odaran fesikulu loju omo jawo jawo gbogbo jaguda to wa ni kuwara kikaluku segbe je mawo ogagun gba ngoye gbagbere kikaluku se jeje awon ara ibadan wa nda saka koye mi awon ara ibadan wa nda saka sayin omi tuntun ti de won ni roti mi o o le ade yemi o papora eni jale afara abara gota eni jale abara gota Gogo jaguda ki o ba joko jafara kaja